giving project offering first. Owó ìkọ́lé. Agbára ti wà lórí mi tipẹ́. Mo dẹ̀ dúpẹ́ pé láti ìgbà tí Ọlọ́run ti mú mi mọ bàbá wa lórí òkè yìí, Ọlọ́run lò wọ́n púpọ̀ láti ṣe àwọn ogun tó pọ̀ ní ayé mi. Mo dúpẹ́ pé èmi tọ́ ti ẹ̀rọ bíi pé bóyá àtipẹ́tipẹ́ ni kú yìí ti ń lé mi kiri. But I give God the glory today. Ipe èmi ni mo dúró yìí, èmi mo wà láyé. Mo tún dúpẹ́ pé Ọlọ́run fi èní kọjọ today is my birthday. Praise the Lord. Amen. I want to be thanking God for God being with her and God breaking every evil barrier and covenant of the enemy over her life. So I'm thanking God that the spirit of death that had been hovering over her for a long period, God used this ministry to have silenced those spirit. And I'm thanking God that today is the day of her birthday. Praise the Lord. Oruko mi ni Bose lati Kola. Mo fogo fun Olorun. Ló dá mi sí ó fi ọdún kan ọdún mi lọ́dún ní oṣù yìí. Mo gbé Ọlọ́run ga torí pé mo ti ń la àwọn àìsàn kọ́kọ́ já láti yẹ 2013. Wípé mi ò ní rí ọdún ìṣùgbọ́n Olúwa kà mí yẹ. Ó tún mú mi rí ọjọ́ ìbí mi láyọ̀ àti àlàáfíà. Ìdí ọpẹ́ mi kejì ni pé mo fi ògo fún Olúwa. Ọmọ mi parí secondary school láyọ̀ àti àlàáfíà. Bọ́dìn ló ń ṣe títí tó fi parí. Wọn pè mí pé bóyá ó síkì àbí kó ní kankan pé mọ bọ̀ mọ bọ̀. Mo gbé Ọlọ́run ga, mo yìn lógo, mo fọpẹ́ fún. Amen. I want to be appreciating God that today serves as her birthday, that for 3 years she has been sick as if she will not see the next morning. But to God be the glory, she is 3 years sickness vanished, and today marks her birthday. I also appreciate God over success over a daughter that was successful at secondary school. Eba mi Oluwa logo. Oruko mi ni Yafin Adeniran lati Isolo. Mo gbé Ọlọ́run orí òkè ga nítorí pé owó mi sàn àtèmi àti ọmọ. Ní oṣù kò kọjá, ọmọ mi tó wà ní pẹ̀lú kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo kàn pé náà ni ohun ẹ̀dùn àdáhùn kí ló dé olóró ẹ̀hún. Ó tún ríjọ́ kejì olóró. Mo ní mò ń bọ̀, mo ti mú sásẹ̀tì omi méjì dání. Mo ṣe dọ́dọ̀ ẹ̀ mo tu sínú plásitìkì mo níwò. Gbogbo ògùn tán kọ́ ẹ lọ sí tuyẹ̀ ilé ìtọ́jú ògùn lọ́lẹ̀ léyìí o. Bẹ̀sìn mo dẹ̀ bẹ̀sìn mú. Ìgbà tó máa fi ríjọ́ kejì. Olóhùn bá sáré dé ọ́fíìsì mo ní Jésù ṣe. So lórí yẹn ìgbà tí ìyá ń re kúrò bí àwọn míì náà bàbá ló wá ṣe paríparí ẹ̀ tó jẹ́ pé wọ́n náà ti rí ọrùn mo ní rọ́. Wọ́n náà rí òkú mo ní kò tí ìyá. Ọlọ́run bàbá lọ́la o mo ṣe bà ẹ́. Ọlọ́run ọmọlẹ́wà o mo ṣe bà á. Nítorí pé o ń kọ́ àdúrà orin ẹni máa kan lé pé Ọlọ́run ọmọlẹ́wà kò lè dojú tì mí. Mi ì tí ì sopó ń sìn. Ọlọ́run bá mi wò wọ́n sàn. Bó ṣe bá yẹn ṣe tiwọn náà bí tèmi náà ṣe bẹ̀rẹ̀ ni orí tó fọ́ mi kò fọ́ mi rí. Ṣùgbọ́n gbé Ọlọ́run àlàyé ga pé gbogbo wa ni Ọlọ́run wò sàn pátápátá. Torí ìdí èyí ẹ bá mi kọ ní ẹ pé Ọlọ́run ọmọlẹ́wà o mo ṣe bà á torí pé ò ń gbọ́ àdúrà. Amen. Amen. I want to be appreciating God that the sickness overran the whole family. He perched on every member of the family, even the husband, almost going to see the great beyond. But to God be the glory, God healed every member of the family, and our mommy is just sharing testimony on behalf of all of them. Praise God. Praise the living Jesus. My name is Anike Olubolade from Alagbadu side. Praise the Lord. I want to give glory to the Lord for making me to be alive today, to make me to see this day. For his mercy is upon my life and for his goodness. I say thank you, Jesus. Jesus' name I give thanks. Amen. Àmọ́ àmọ́ adúgbò ọlọ́run fún ètò ìlúwàṣẹ lọ́nà ayé wọn pé Olúwa mú àwọn orí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Praise the Lord. My name is Mrs. Amsa. I come from Ikolaye. By the grace of God, this month is a celebration month to me because it's this month I started coming to this place. And many things God has been doing in my life and family. I bless God for his protection, for his mercy. There was a program that project we were having in our land since 10 years ago. Last week, God surprised me how God provided the money and begin to move the program and the project forward. I cannot tell. So I bless God for his faithfulness
to bless me, to protect me and my members of family. Praise the living God. Amen. Won ko l'Olorun fun etu lasuna ya won pe osu ije osu ti awon wonu ijo yi awon si dupe lowo Olorun wi pe awon Olorun gbo fun ise ile awon kan to ti di apati fun odun mewa Olorun roko wi pe se o si sasepe re gbogbo apati re ninu aye wa Oluwa yo sasepe re o eyin Oluwa logogo oruko mi ni Evangelist Olorun Bua Michael the Grace of God Evangelical Mission ni Kola nibi mo dupe lowo Olorun pe oba to je ki ji aye o gba mi lo Olorun gba gbogbo ogo ni di ise ranse mi bi ti mo wa o je ki raye jeri lojojumo ekeji awon omo mi bi meta to wa ni aya institution over 100,000 Olorun gba mi san ni rorun Olorun pache rorun sinu aye mi lagba ti mo de ti wa bi ise ranse mi o tati waju o ni tumo si praise the Lord. Yo bo se ki eni to wa legbere ki orire iwo na won ki o ku orire laipe ba mi ke to wa legbere ku orire e ku orire. Amen. We shall all be congratulated in the name of Jesus. Our Lord is a thing of God did in his life. You appreciate God for God keeping him and did not allow the evil tide outside there to have swept him away from the Lord. We also appreciate God for God paying the school fees of his two children in our institution with ease, and also appreciate God for God giving meaning to his ministry more than this God we do in our life in Jesus' name. Praise the Lord. My name is Babalola Oluwashimle. I'm from Agbuleba. I want to thank God for making me to start my exam well and end this well. Though I've not seen my result, but I know I'm going to come out with good grace. And I also want to thank God for adding another year to my head today. Praise the Lord. Amen. Won dupe l'Olorun fun asori ninu eko awon. Olorun si tun fi odun kun odun aye awon loni loruko Jesu ina alafia ni won o lo. Oruko mi ni Mary Solagbade, mo n gbe ni Yana Paja. Mo wa dupe l'Olorun ti Olorun je ki n ri afori afkowa sori ti o je ki wa laidamude ti o je ko mo mi pare sire l'Olorun. Mo ko ji ni ose to koja, mo pe mo ni mo ko ji ni bi ago Olorun. Mo n gbadura n bade lokan lekun yare toropo ti se tan o se masters ko de ti irise lati bi ojo to ti se die mo wa ni bi odun meji o ti po odun meji mo wa so fun mo ni o ye ko ji wa lokan re si church ko lo ma gbadura ko re so Olorun lorun ko gbadura pe wa ri ise nkan ko beyen o ni mommy emi le n ba mi beyen le wa ji mi ni oru le n ba mi so gbogbo eleyi a mo ni ko le da na ni okan mi o ba le pe ko le ri ise koko mi na le ba lati ati nse bo o sha n bere si paruo hey you wake me the night you lo bere si ni paruo bere nse mo ni tori olorun jo olo na ke you see now wa ri nsin mommy you see now lo lo si kitchen n ba ni wa ko de wash owo bo pajamas do wo joko to ni kan lowo lo n lo mi le mommy se ma mu da nara nse boro boro mo ni wa lo lo si kitchen bu sha se lo ni you see i will show you now lo mo ti bere si ni tobi lo bere si ndi Olorun o je ko para e lo ba ni Oluwa seun mo dupe fun Olorun pe Jesu o je ko para e o e ba mi dupe lowo Olorun o. Amen. Adura mi ni wi pe fun testimony mama loni won pada bo wa jeri lori omo na loruko Jesu Olorun yo si gboko omo na lapapata. A mommy said she got over a son that has been graduate and he has backed second degree that which is master, but to not avail for 2 years, he has not gotten a job. But some days ago, she has almost committed suicide based on this frustration and so on, thinking God cannot do it. I pray every of our children in this situation, God will perfect theirs in the name of Jesus. Praise the Lord. My name is Mrs. Ikechukwu and I live very close to this place. Mo yin Olorun laaro e for what he did in my life. This thing started last week Friday. As I started feeling something strange all over my body. Mo pray ni Olorun wa gbe mi lo. This is very risky. Ta ba pray, let's be on our feet when we are praying, because mo notice pe mo se sun lo. We did that few minutes. Something bite me. I mean, ri nkan to ge mi je yen. Mo ko fe je ri ni ki Satan le mo pe oju ti ti lori aye mi. Bikini e se gemi je within few seconds ara mi change.
kini ebe ti ni move all over my body wan gbono go like pe mo wa ni egbe ina ton jo mi. I feel that this thing is strange, so I started praying mo ri pe kini e wa die down ko re pe mo pe daddy wa ni Jesus si gba ko. So then after that again, when if you are here last week, daddy said oluwa pe awon kan pe won ta won ni offer insanity. I noticed this in my body. Mo dupe kini I started feeling something strange again. Mo dupe pe Oluwa se ogun yen la se wole. And again the devil wanted to start doing something strange in my life. Esu be sinife se nkan to yato. Sugbon mo dupe pe Olorun tutu asiri yen that moment. Ko je kemi ko be si tu fe ma tu se nkan kan to fe ma lomi lati ma se lodi. Si ife Olorun lori aye mi. Praise the Lord. Amen. Ota oni yawalu. Among Miss Abjidin, God did it in her life. One, she was praying, she slept off and something beat her. And since then, she has felt sensation in her body. But to God be the glory, God has sealed her perfectly this morning. She also appreciate God that the prophecy of her father and the Lord on last week, Thursday, about people being afflicted with insanity. She appreciated God that God delivered her from the spirit of insanity and God delivered her from the spirit of contrary. Every contrary spirit in our life, God shall silence them today in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Dignes Titilayo. Mo de wa lati inu Ayobo Olorun ni Can David Road. Mo fe jeri si agbara Olorun ni. Awo ni ke je bere. Omo mi obirin kan ni Olorun fe se amen. Ni last year December o lo sibe. O wa ni ijakule. Ngba to wa de, omo mi yen wa so fun, o wa so fun aburo e pe mọ́mí akọ ma pariwo lọ́sọ̀ọ́ ma pariwo lóru kò ní jẹ́ ká se mí nulẹ̀. Mo ní kò ní jẹ́ ká se mi. Ó ní táwọn bá dẹ̀ náà fẹ́ lọ sí ibi tó ń wọn àwọn á máa sọ pé kò sọ Ọlọ́run ní ibì kan pé káwọn mú ìdúró àwọn. Ó ní gbogbo àwọn táwọn jọ lọ ní pípọ̀ nu wọn èyí tó ń fẹ́ sójú èyí tó ń fẹ́ sára. Ó ní kan tiẹ̀ wọ́n náà fọ̀ṣẹ́ lóru ló sọ fáwọn mi yẹn pé òun ni wọ́n náà dẹ̀ mú. Ó ní kí ló dé sí tòun ṣe wá rí bẹ́ẹ̀ yẹn. O wa so fa aburu e. Aburu yen wa pe mi pe mo mi ko ba ile gbo ohun ma so to ra be kuta lowo emi wa leko. I pe amo wa ni ko ma bo nle. I pe ko fi school to wa le ko ma bo. So ngba to dele mo wa so fun. I pe ha ko ri be o Olorun ti bo. Iyan wa lo be. So ngba to wa di inu junu yin. O tu wa awon mi tu fe ri ko tu pada. O wa so fun mi pe mommy ohun ma fe lo. Mo ni o tu fe lo. Iwo obirin ki lo ti en wa la mi. Ki lo fe lo se? O na sa fe. Lo ni ohun wa fe do Olorun yin wo. O ni to ba pe lo to ni Olorun yin wa laye ati odo mole wa te ma lo ye to ye pe ta ba ti soro e ma ma gbo mi aloye fun wa yen mo fe mo boye Olorun yen wa laye mo wa so fun mo ni Mary mo ni nu gbagbo ni mo bi o si mo ni ma de wa so fun e pe Olorun alaye ohun lo Olorun ti mo si lori oke ngba ti o ba lo at on the 10 June lo lo ngba ti o ma di beyond the 17 ni Lagos ni ko ba de lo ba ni won ja omo mi ah lo ba pe mi lo ba ni won o ti tan omo mi odidi jo meje lohun ti damu ohun ti lalase ohun ti saro ohun ti se gbogbo e sugbon ohun lohun leke sugbon le ni won ti jaun o mo ni won le ja e pe mi so fun e pe lo ti so ni Olorun wa laye Olorun omo le wa Olorun gbogbo awon wo le won o yi pada ko de je ko yi pada e yoko soso ni won o le ja e ku Mary o wa ni o lo ti lo láàrin wákàtí kan mo náà máa padà wá nítorí títí ẹnìkan á padà wá. Ó ní àwọn àmì tó jẹ́ pé ó ní wọn kì í ronú pé wàdà mo nílé yìí mo ní Ọlọ́run ló ní ọkọ ẹ̀ mo náà máa ronú. Ńgbà tó máa tó 1 hour 45 minutes àmì yìí padà wá ó wá sáìn ìwé ọmọ mi pé ọmọ Lagos State ni ìyẹn lọ níjọ yẹn. Ngba to tun di o tun se gbogbo e to ku 15 days lọ fẹ fi se nkan yẹn. Ngba to tun di jọ o ku ọla tọ ma. Ẹ sọ mara ẹsẹ time ti lọ. Tumi ṣe fẹ jáde nìyẹn. O ku ijọ kan ti won ma mu won bi Olorun bi o tun wa speak kan wa pe won pe eyin obirin yen de try o eyin marun yen try te mu yi nu ogun ni gbogbo awon ero repete. O ni sugba ase ti wa latoke pe awon mejo la won ma mu won de lo ka awon mesan wa lati bikan ti won ba won se nkankan. Omo mi wa bere si suku po ti tan mo ni ko tan mo ni je kemi so fun e to ba ye pe eyan kan lo ma mu Mary iwo lo ma mu iwo ni eyan kan soso to ma mu mo dupe lowo Olorun ngba to ma to ijo Saturday daddy ijo Saturday to ma ko ijo Saturday to ma mu won ba da gbogbo awon marunun to ti se nkan yan ba da won sita. Omo mi wa bere si sokun lawon yan wa pe mi pe omo yo le wale funra re o latakure ipe ki wa mu emi wa so fun won ipe mo wa da eni to pe mi yan pada ipe omo mi ti lo sibe yen omo temi oni pada lowo ofo o wa lo ma bo ni nipa to ma
fun Nigeria ninu ile because of time Nigeria no lo ti se eleyo mo na Olorun aso kaluku lesson ise ipe wo omo ije ki omo temi ti lo bi mo se wa poju wo oko mi o mi jade lojo mi pe iwo Olorun o de so gbogbo idile mi nu pelu gbogbo igbagbo ti mo ni ninu e ati ileri ti o se fun mi nijo ti mo wa bi ninu oro yen baba wa so ipe igbagbo kekere bayi o na ohun Olorun bere lowo wa nipa ti mo je bi laaro awon yo so be ko praise the Lord. E pa to mu Jesu na aye omo na. Amen. Loruko Jesu lori omo wa a oni soku. Ayo la o ma yo lori won gbogbo. Inu mama yen dun la dun ju ni inu won si ni baje. Our mom is appreciating God that our daughter challenged the God of all this mountain. He went for two recruitment and almost the two was be to be on no avail. But to God be the glory, God of Omolewa did it for this, our mommy. And the daughter now is serving at Zaria. And I know the daughter will be successful in Jesus' name. The writer of this note is appreciating God what God did in the life of the relatives and his granddaughter. That God led them perfectly from cough and catarrh. And God also broke coughing, spiritual coughing over a child too. What do you call a lot of food to last year? Yeah, I want 20 ko ati kata sugbon olorun lo mi ye lati won so o si tu fopo si ku ninu aye omo won. The writer of this note is appreciating God for salvation of soul, appreciating God for divine provision and supply, also appreciating God for miraculous job given to one of the brother, and I pray it shall be permanent in Jesus name. But the word olorun fun igbala oko won fun ipesi latoke wa ati wi pe olorun fun arakunrin won kan ni ise ayo ise ti won ko lero. And the writer of this note is also appreciating God over healing and perfect provision of the family. You also thank God for healing power over the life of the family and over the writer's itself, over a particular leg that was painful, that God used the power, the healing power to heal perfectly. What do you call Olorun fun ipese pipe fun ebi awon ati iwosan ati pe oluwa won san ni ese won kan to ndu won loruko Jesu ju bayi lo oluwa lo se ninu aye wa. Ninu pade oni o rayo mu lole to pe lo ti to lo mo po lo ti fo laye o si rayo mu lole mu fe ko dide ko mo rin kan to dara senu lati ma dupe lowo Olorun. If truly God have done something wonderful in your life and you know that today shall be joyous day in your life, pick a particular song of yours and sing to the Lord to appreciate him. In Jesus' name we pray. The Lord has done wonderful things in our lives. And that is why we are testifying this morning. We rejoice with them. And those of us that are here, you will have your own testimony. Because with God, Father, we are grateful unto you today, because we know you can do all things. And that is why we have come today before you. And I pray, Lord God Almighty, as we have listened to these testimonies, more than that, you are going to do in our lives in Jesus' name. Whatever the problem, the challenges of life we are here with this morning, Lord, I pray, we will leave this place rejoicing in Jesus' name. It will roll away our problems. And we will fill our heart with joy today and our mouth with testimonies in Jesus' name. Father, we thank you, because I know you have done it. In Jesus' name, I pray. Praise the Lord. Hallelujah. Our wonderful twin sisters want to minister to us in their songs.
Praise the Lord. Praise the Lord. I pray we not come in vain in the name of Jesus. And the Lord will hear our prayers in the name of Jesus. Thank you, Jesus. Heal me when I pray. Oh God of my righteousness, you relieve me my distress. How may say, oh me, and heal my prayer. Heal me, when I pray, oh God of my righteousness, you relieve me my distress. Have mercy on me and heal my sons of God, will turn my glory to shame. How long will you love faultlessness and seek falsehood? Heal me when I grow. Say, oh me, I am my prayer. The Lord has set apart for himself those who are good. The Lord will hear when I call, when I call unto him. Hear me, hear me when I call. Say of me, and heal my prayer. Be angry and do not sin. Meditate within your heart. For your bed and be not still. And trust in the Lord. When I call, oh God of my righteousness, you relieve me in my distress. Have mercy on me, and heal my prayer. Put glad bells in my eyes.
claim. You Lord alone, oh Lord, makes me dwell safe. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Let us pray. Ejeki agbadura. Father, in Jesus' name. Our Lord and our Father, we worship your majesty for counting us worthy to be in your presence this morning. I said to our thanks, O Lord, in the name of Jesus. Daddy, we appreciate you because you are the same yesterday, today, and forever. We appreciate you because today you are going to reign in our midst mightily. I said to our thanks, O Lord, in the name of Jesus. Lord Jesus, we gather ourselves unto thee, O Lord. Come and meet us at the point of our need today, in the name of Jesus. Lord, I commit my Father in the Lord that you want to use, I pray. That as you speak, you confirm his word, O Lord, in Jesus' name. You confirm me with signs and wonders in our midst today, O Lord, in the name of Jesus. Thank you because we reign in our midst mightily today, O Lord, in the name of Jesus. For we pray in Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. This morning, Laaro yi, we want to pray. A fe lo gbadura. As usual. Gege bi ise wa. But by his grace, Wonipori ofe re. Whatever we ask from him today, ohunkohun yòówù ta bá bèrè lọ́wọ́ rẹ̀ lónìí, we surely grant our request. Yóò dá wa lóhùn gbogbo ìbéèrè wa. He will grant desire for our heart. Gbogbo èròǹgbà ọkàn wa ni yóò mú ṣe. And this time around, ní àkókò yìí, we want us to prepare ourselves ahead for the great coming event. Ó fẹ́ kí a pèsè ara sílẹ̀ fún ìṣe ńlá tó ń bọ̀ lọ́nà. And what is it? Kí ni nǹkan náà? For the forthcoming and fast faith. Fún àjọ̀dún wa eléyìí tó ń bọ̀ lọ́nà. We want us to prepare ourselves ahead of time. Ó fẹ́ kí a pèsè ara wa sílẹ̀ ṣáájú àkókò. Because he kept on telling us, reminding us from time to time, day to day, saying, I will surely surprise you. Torí pé ní ìgbà dé ìgbà ní àkókò sí àkókò ló ń rán wa létí pé ó dá mi lójú o ní tòótọ́ ní òṣòwò ńlá. And this morning, láàárọ̀ yìí bákan náà, he wants to share his manners with briefly before we go to prayer session. Ó fẹ́ pín ọkọ rẹ̀ pẹ̀lú wa ní kúkúrú ká tó lọ sínú ìpele àdúrà gbígbà. Let's quickly go to open our Bible to the book of Joshua chapter 3. Ẹ jẹ́ ní kí akẹ́kẹ́ ká sí ní bẹ́ẹ̀lì wá sínú ìwé Joshua orí kẹta. Here is a special message for us. Ó ní àkànṣeṣẹ́ ránṣẹ́ fún wa. In order to prepare ourselves ahead of time. Nítorí àti pèsè ara sílẹ̀ ṣáájú àkókò. The book of Joshua chapter 3. Ìwé Joshua orí kẹta. We shall begin to read from verse 5. Àwọn
bẹ̀rẹ̀ kíka rẹ̀ láti ẹsẹ̀ karùn-ún. And Joshua said unto the people, sanctify yourselves, for tomorrow the Lord will do wonders among you. And Joshua spake unto the people, saying, take up the ark of the covenant and pass over before the people. And they took up the ark of the covenant and went before the people. Verse 7. And the Lord said unto Joshua, this day will I begin to magnify thee in the sight of all Israel, and they may know that as I was with Moses, so will I be with thee. And thou shalt command the priests that bear the ark of the covenant, saying, when you are come to the brink of the water of Jordan, ye shall stand still in Jordan. And Joshua said unto the children of Israel, come hither and hear the words of the Lord our God. And Joshua said, hereby ye shall know that the living God is among you, and that he will without fail drive out from before you the Canaanites, and the Hittites, and the Hivites, and the Perizzites, and the Gergites, and the Amorites, and the Jebusites. Amen. Láti ẹsẹ̀ karùn-ún, Joshua wí fún àwọn ènìyàn náà pé, ẹ yí ara yín sí mímọ́, nítorí ní ọ̀la, Olúwa yóò ṣe ohun ìyanu láàrin yín. Joshua ti wí fún àwọn àlùfáà pé, ẹ gbé àpótí májẹ̀mú náà, kí ẹ ti kọjá síwájú àwọn ènìyàn. Wọ́n sì gbé àpótí májẹ̀mú náà, wọ́n sì ṣáájú àwọn ènìyàn. Olúwa sì wí fún Joshua pé, ní òní yìí ni èmi ò bẹ̀rẹ̀ sí gbé ọga ní ojú gbogbo Israẹli, kí wọn kí ó lè mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mose, bẹ́ẹ̀ ni èmi wà pẹ̀lú rẹ. Ìwọ ó sì pàṣẹ fún àwọn àlùfáà tí orú àpótí májẹ̀mú náà pé, nígbà tí ẹ̀yin bá dé etí odò Jọ́dánì, kí ẹ̀yin kí ó dúró jẹ́ ní Jọ́dánì. Joshua sì wí fún àwọn ọmọ Israẹli pé, ẹ súnmọ́ yìí kí ẹ sì gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run yín. Joshua sì wí pé, nípa yìí ni ẹ̀yin yóò mọ̀ pé Ọlọ́run àlàyé ń bẹ láàrin yín, àti pé dájúdájú òun ò lé àwọn ará Kenani àti àwọn Hifi àti àwọn Hifi àti àwọn Pasi àti àwọn Gagasi àti àwọn Amori àti àwọn Jebusi kúrò níwájú yín. Amen. Amen. Let's go back to that verse 5. Ẹ jẹ́ kí ẹ padà lọ sí ẹsẹ̀ karùn-ún. And Joshua said to the people, bí a ṣe fi fún àwọn ènìyàn náà pé, ẹ yí ara yín sí mímọ́, nítorí ní ọ̀la, Olúwa yóò ṣe ohun ìyanu láàrin yín. Here is the theme of the brief word of exhortation. Sanctify yourselves, for on the day of anniversary, which is August 25, the Lord will do wonders among you. Amen. Olé yìí ni àkòrí kúkúrú láti inú ọ̀rọ̀ Ọlọ́run, wípé ẹ yí ara yín sí mímọ́ ṣáájú ọjọ́ àjọ̀dún, torí ní ọjọ́ àjọ̀dún tí í ṣe August 25, Olúwa yóò ṣe ohun ńlá láàrin wa. Amen. Amen. What the Lord commanding us to do? Kí ni Ọlọ́run pa wá láṣẹ láti ṣe? He said we should sanctify ourselves. Ó sọ fún wa pé kí a yí ara wa sí mímọ́. Because on that day, nítorí pé ní ọjọ́ yẹn gan, August 25, tí í ṣe ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kẹjọ, which is the day of the anniversary, eléyìí tí í ṣe ọjọ́ àjọ̀dún, the Lord has promised to do wonders in our midst. Olúwa ti ṣèlérí láti ṣiṣẹ́ agbára láàrin wa. He will meet with every one of us, every family, and the different points of their need. Yóò bá gbogbo ẹnì kọ̀ọ̀kan pàdé àti ẹbí kọ̀ọ̀kan ní orísun àìní wọn gan. He begin to fight our battle on our behalf in new dimension. Yóò bẹ̀rẹ̀ sí ní gbẹ̀jà wa jà ní ọ̀nà ọ̀tún. You become a terror to your enemy. Wà á wá di ẹrù jẹ̀jẹ̀ sí ọ̀tá rẹ. And the Holy Spirit will arrest your arrester. Ẹ̀mí mọ́ yóò bá gbogbo àwọn tí ó ní ọmú ṣíṣí tí wọ́n ní òní lọ́wọ́ yóò bá wọn mú. But ṣùgbọ́n the promise has a condition. Ìlérí yìí ó ní àmúyẹ nínú. It is a conditional promise. Ó jẹ́ ìlérí tó ní àmúyẹ nínú. And in fact, all his promises, all the promises in his word, the promises of God in the Bible, they are all conditional. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn ìlérí Ọlọ́run pátápátá nínú Bíbélì ni wọ́n ní àwọn àmúyẹ. That is, if we do this, I will do this. Eléyìí tó túmọ̀ sí pé
bi iwo ba se leyi emi na yo se leyi fun o. We have some sacrifice to pay. A ni awon eru popon si agbodo fi ati agbodo se. Because right from the beginning of the world. To ni pe lati ibere pepe ta ti da aye. Revival, the price of revival is very costly. Idia, oh, thank you, Soji. Only the elite to lagbara. That is, those that are yearning for revival, praying for revival, believing in God for revival, what happens? They have a price to pay, and the price is total submission to His will, laying every deed or altar, sanctifying ourselves. Total commitment to His will, prayer, fasting, and some other things. Ipe gbogbo awon ti won tin gbadura fun isoji ti won po npe fun isoji won ni awon amuye lati se kisi ni amuye yi amuye na ni pe ki won ti opara won patapata lati fun olorun ki won gbe igbaye wa mimo ki won yela won soto ninu awe ati adura. Among other things, laarin opo I mentioned just one. Mo darupo ikan ninu re because of time. Nitori akoko wa, let's open our Bible to the gospel according to Saint Matthew. The gospel according to Saint Matthew chapter 6. I want to read from verse 14. I hope you are there. But if you forgive men their trespasses, for if ye forgive men their trespasses, your Father will also forgive you. Yes, ma'am. Nitori bi e ba fe se won awon eniyan ji won baba yin tin be ni orun yo fe se tin ji yi. Let me come up again for emphasis sake. Fun atenumo. If ye forgive men their trespasses, your Father, your heavenly Father, which will also forgive you. The next verse, which is verse 15. But if ye forgive not men their trespasses, neither will your Father forgive your trespasses. Amen. Amen. Just want me to mention, because of time, just one of them. Because this matter of forgiveness, that is, forgiving other people, is a very common thing. Very common. Ọlọ́run fẹ́ kí n dárúkọ ìkan nínú rẹ̀ torí pé ta bá sọ̀rọ̀ lórí ìdáríjì yìí, ó jẹ́ ohun tó wọ́pọ̀ pípín ẹ̀ṣẹ̀ nìkan jì í, ó jẹ́ ohun tó wọ́pọ̀ láàrin àwọn ènìyàn. Right from the family. Láti inú ẹbí. The church of God. Dé ìjọ Ọlọ́run. Community. Agbègbè tá à ń gbé. Nations. Àti orílẹ̀-èdè. Very, very common. Ó jẹ́ ohun tó wọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀. Some people. Àwọn èèyàn kan wà. Their spouse. Either the husband, the wife. Aya wọn tàbí ọkọ. May offend him or her. Tí ó bá ṣẹ́. For years. They may find difficult to forgive one another. A ni wọ́n lára tọkọtìyàwó yìí láti dáríji ara wọn. Which is the work of the devil. Eléyìí ti ṣe iṣẹ́ Sàtánì. And the devil will be hindering their prayers or their efforts for years. Sàtánì á sì máa gbógun tí a máa dí gbogbo ìṣerere wọn ìtẹ̀síwájú wọn lọ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. You have friends who find difficult to forgive one another. Àní àwọn ọ̀rẹ́ bákan náà tí ó ní wọ́n lára láti dáríji ara wọn. The church of God. Bákan náà nínú ìjọ Ọlọ́run. The brethren. Àwọn ará. Even ministers. Àwọn ìránṣẹ́ Ọlọ́run pàápàá. Even big ministers. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lókìkí. For years. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. They will find it difficult to forgive one another. Ó máa ní wọ́n lára láti dáríji ara wọn. And the devil will be accusing them day in, day out, hindering their prayers. Sàtánì àti wọn fi wọ́n sùn láàárọ̀ lọ́sàn-án àti lóru láti máa ṣe ìdènà sí àdáhùn àdúrà wọn. And therefore, nítorí ìdí èyí, today, lónìí, he wants us to work on this. Ó fẹ́ ká ṣiṣẹ́ lórí eléyìí. And other things. Àti àwọn ohun mìíràn bẹ́ẹ̀. Because he doesn't want the devil to rub up of the precious thing that he even started to do in our midst, in our life. Torí pé kò fẹ́ kí Sàtánì kó jà wá lórí
orire gbogbo to se ma se laarin wa. The devil wanted them to cheat us in any way. O fe ki satan ko de wa je rara ni ona kono. Because he want to do great and mighty things. Nitori o fe so un lati alagbara. Now this is one of the ways to sanctify ourselves. Lara ona kon de leyi lati jara wa si mimo. It's not a matter of prayer or and fasting alone. I know there are some places when they are preparing for a revival meeting or crusade like this, what happened? Or a special program, what happened? They from Berlin we go to the prayer mountain, fasting for number of days, 21 days, 40 days, and so on and so forth. And then the day, what happened? Nothing to write home about after the service, after the so-called revival. Why? Because there are some people in their midst who find it because to forgive one another, even among the prayer warriors. Ani opolopo igba nipa ti isoji ba fe sele tabi isoji ta gbangba tabi ohun miran ba fe sele ninu ijo Olorun awon kan wa te ku ma kura won jo won le lo sori oke gan lati lo ma gbadura kan ma gba we nitori isoji yi leyin ore yi leyin gbogbo pade ki le si won ri mu jade a ri pe ko si nkankan kini idi re npe laarin awon to te kura won lagbadura jagugan awon ti won gbadura ton gba we fun ipese sile isoji yi ija wa laarin won. Praise the Lord. Hallelujah. There are some people. They are professional fasters. Professional fasters. It's good to pray. The Bible commanded it. It's good to fast. Even Jesus Christ himself fasted. The prophet of old, they fast regularly. The apostles fast regularly. So it's scriptural. But there's a condition for answered prayer. If we don't obey the law of the Lord, if we don't his commandment, what happened? Your fasting is just is even God will see your fasting as just a shower of time. That is. Nigbati o ba kuna lati gboran si ase Olorun ati ofin Olorun Olorun ri awe ati adura re gege bi igba to kon fi ara re to kon fi akoko re sofo ni. You see a sort of hunger strike. I'll be but e pe yan kon fe bi panu ni. And therefore nitori die yi God doesn't want anyone the devil to cheat any one of us. Ah Olorun fe ki satan ko re eni kere ninu wa je. Those are the conditions that you have to fulfill. Awon amuye ti agboro mu se leleyi. Your husband hurt you. Your wife hurt you. Your friend hurt you. Or among the brethren. Or among the ministers. You still find it difficult to forgive them. Whether they come for a restitution or not. I beseech the mercy of God. Forgive them. So that the devil will not cheat you. As many as are ready to do this, I can assure you the Lord will meet with you. He will meet your family. And your life, your family, your ministry, your work, your profession, your career shall not be the same again. Let's rise on our feet. We want to tell the Lord, if there's any area the devil has been holding you in bondage, especially for not finding it difficult to forgive others. Because it's very common among the barren. It's very common among in the secular world. Look at the politicians. Accusing themselves of one thing or the other, even the trespass of 20 years, 30 years, they say in 1960, during the independence day anniversary, you did this. Mama dara won le bi ni opolopo igba awon ohun mi la ko sele bi lo to ti sele bi pe ani odun 1960 a o se bayi o se titan hun won ma mu wa si in 1960 ni odun 1960 your father sent me to prison. Baba re lo ran mi lo sewon. I will never forgive. Mi o ti ele dariji. I will never forget. Mi o de gbagbe. And I will deal with you as well. Ma ti ni be bi na ko se be keke si o. After 50 years leyin adota odun. What happened? It is the work of the devil. And therefore, we don't want the devil to cheat us this time around at all. He has promised to visit us. He told me. He emphasized on this. Saying, I've promised.
to visit my people. To do wonders. And no demon, no devil, no man can stop me. That's what have been told me. He even told me in the hours of the night. He emphasized on the same. But you can hinder yourself. When you find it difficult to forgive your wife, you find it difficult to forgive your husband, you find it difficult to forgive the brethren, you find it difficult to forgive your friends. Why? If you are ready this morning, go before the Lord and begin to confess your sin. Because it's a sin. And the devil will continue to accuse you. Now confess, I'm ready to forsake them. If you do it wholeheartedly this morning, the Lord will surprise you. Yes. The Lord is doing wonders right now as you read. Yes. Yes. Oh yes. It's a common sin among the brethren. It's a common sin in the Church of God. It's a common sin in our country, in our community. It's a common sin among the politicians and so on and so forth. But today, it doesn't want the devil to come to shit us. Yes, he doesn't want the devil to come to shit us. He wants us to make amends in order to receive great things from the Lord. He has promised. And they cannot fail. Yes. This morning, as you make up your mind, I can assure you, you will see wonders. You will see wonders. Face to face. Yes. Some people are receiving healing right now. Some people are receiving their healing right now. Some people are receiving their miracle right now. Right now. Don't allow the devil to continue to accuse you anymore. And it's a bondage. It's a spiritual bondage. Oh, Jay Dela. It's a terrible bondage. Oh, Jay De Tonle. Lakurika Siri Kosoko Bushidaba. Ereke Tiku Soko Bushidaba. Lakurika Sida. Because if you are not ready to forgive, the Bible says God also will not forgive you your sin. And if God does not forgive you your sin, you cannot receive any miracle from God. I'm telling you the truth. Aha. I could see the mark of the enemy in the life of some people, and they are being cleansed right now. That mark are being cleansed right now.
apolopo awon eyan sugbon lowo lowo bayi ni a n pa awon abiyan re. They have been removed right now. A mu gbogbo awon abiyan kuro. Oh yes, some evil marks have been removed in the life of some people right now. Ami okunkun ami bi a n mu kuro na aye awon opolopo bayi. Yes. Bẹẹni. Yes, yes, yes. Bẹẹni. Yes, yes. Bẹẹni. Yes, yes. Bẹẹni. Lakuri kasiri ko soko mi si dabe. Amen. Amen. Orka siri ko soko mi si di ka toko mi si dabe. Lakuri kasiri ko soko mi si da si da si. In Jesus' name, we pray. Amen. Our righteous God, we thank you very much today for this opportunity, for this privilege that you have given unto us, not to have died before now, so that this reconciliation can be made. Father, we appreciate and accept our praises in Jesus' name. Amen. Lord, I pray every heart that might have sincerely be given unto you this morning, Lord, let that heart be purged, be washed, be cleansed of every spirit of unforgiveness in Jesus' name. Amen. And I pray, Lord God Almighty, whatever way, whichever way, devil, Satan, enemy might have been cheating us as a result of this spirit of unforgiveness in our heart. Today, we are repenting in dust and ashes. And I pray as from today, our heart will be light, our heart will be free in Jesus' name. Amen. Thereafter, Lord, you want to bless us now. Let the doors of blessing be opened unto us in Jesus' name. Amen. Father, we thank you this morning because we know you have answered us. Amen. In Jesus' name, we pray. Amen. Verse 7. Iwe Joshua ori keta ese keje. It's among the passage that he read. Oh, alana abitati katele. And the Lord said unto Joshua, this day will I begin to magnify thee in the midst of all Israel, that they may know that, as I was with Moses, so I will be with thee. Olúwa sì ní fún Joshua pé ní òní yìí ni èmi ó bẹ̀rẹ̀ sí gbé ọgá ní ojú gbogbo Israẹli kí wọ́n kí ó lè mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mose bẹ́ẹ̀ ni èmi wà pẹ̀lú rẹ. Amen. Amen. Rise on your feet. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ. God of apostles, Joseph Ayobala Islamist. Ọlọ́run apostle Ayodele Babalọla wà láàrin wa lọ́wọ́lọ́wọ́. Do you believe that? Ǹjẹ́ ọgbà eléyìí gbọ́? God of Christ Apostolic Church is mightily present in our midst. Ọlọ́run ìjọ apostolic Christi ó wà láàrin wa tẹ̀rùtẹ̀rù. Do you believe? Ǹjẹ́ ọgbà eléyìí gbọ́ bí? And he's a God of wonders. Ó sì jọ Ọlọ́run ìyanu. He's in our midst right now. Ó wà láàrin wa lọ́wọ́lọ́wọ́ báyìí. He is mightily present in our midst. Ó wà láàrin wa tẹ̀rùtẹ̀rù. Within 3 minutes. Láàrin ìṣẹ́jú mẹ́ta. The Lord will do wonders in our midst. Olúwa yóò ṣe àwọn iṣẹ́ agbára láàrin wa. And I may not pray at all. Mo lè má gbàdúrà kankan rárá. And that Lord will do wonders in our midst. Olúwa yóò sì ṣe àwọn àkànṣe iṣẹ́ àbí iṣẹ́ agbára láàrin wa. Yes. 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 Bẹ́ẹ̀ni. Yes. Yes. Bẹ́ẹ̀ni. Yes. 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 Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Oorun ka seri ko soko bi shidaba. Ere ke tere ko pura ka siri ko soko bi.
ora ka siri ko soko bisidaba rapuri ka sairi ka soko bisidaba ere ke tere ko soko bisidaba rapuri ka sahiri ka sidaba ere ke siri ko soko bisida airi ka sairi ka sidaba ora ka pore ka sairi ka soko o pa pore ka sairi ko soko ere ke tere ko to pa pore ka sairi ere ke pore ka sairi ko soko ere ke yes yes oh yes oh yes oh yes oh yes or ka tara ka tukum aha yes wonders iyanu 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 wonders awon iyanu wonders apolopo iyanu wonders apolopo iyanu aha yes yes Porica, porica, sirica, to come with you. Yes, okay, porica, porica, sirica. Yes, yes, yes. Porica, sirica, to come with you. Healing is taking place right now. He was so shall not over you. Deliverance is taking place right now. He too shall not over you. The Lord has started to fight your battle on your behalf in a new dimension. Oh, no, to the sister for the daughter. Oh, yes. Benny. The Lord has started to terrorize your enemies. The Lord has started to terrorize your enemies. The Lord has started to terrorize your enemies. He will surely arrest your arrester. He will surely arrest your arrester. Deliverance is taking place right now. Healing is taking place right now. Wonders. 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 Uh-huh. Yes, yes. Yes, yes. Yes, yes. Uraka taraka. Rapurika, porika taraka to me. Eroke, porika, siriko sukubis. Eroke, teraka to come. Oh, porika to come. Porika, porika to come. Oh, yes. He has started to fight your battle on your behalf in a new dimension. He has started to fight your battle on your behalf in a new dimension. God will surely prevail on your behalf. Oh yes. God of CAC will begin to fight your battle on your behalf in a new dimension. Oh yes. Amen. Amen. Some people don't believe. Because they are starting to pray. They believe if I don't pray, nothing will happen. Okay. Open your eyes. I will leave the auditorium and vacate the church premises completely. I will go outside. Ma lo si ta gbangba lohun. As I will go out, bi ma se jade master, the Lord will surely visit you. Oluwa yo be owo. If he fail to visit you, ti o ba ko lati be owo, I will not come back. Oh, my God.
Amen. Whatever you could not afford, begin to do right now. Anything at all. Anything you could not afford, begin to do right now. Anything at all. Whatever you cannot begin to do is right now. Yes. It's a special visitation. He is doing wonders in our midst right now. I say he's doing wonders in our midst right now. You shall see it. You shall witness it. Yes. Great deliverance has taken place. He has wrought special work of miracle in our midst. You felt the touch of God in one area of your life or the other. Please, no manipulation. Don't tell lies, please. Because you are in the presence of the Lord. We are not forcing anybody to come out. Please, we are not forcing anybody to come out, please. No. No manipulation, no lies. Don't tell lies, please. You feel the touch of God upon your life. Just rush to the front. You know it. We want such people to come forward. Amen. Amen. The Lord is saying. What do I we pay? Those people that come forward. They are not up to half of those that have touched their life. They are not up to half. They are not up to half. And they know it. What do I mean? You will not force them to come forward. Oh, people are going to get that to do. And they say, within them, they know that they are not faithful. Oh, sorry, Bella, I didn't know what my time was going to do. Thus says the Lord. Bye, you know who are we? My people. Hey, you know me. Can I lie? I know what I have done. Mama, I want to make you share. In your life. You want to hide it. Am I blind? I'm not blind. I am an all-seeing God. I am an omniscient
science God. Mo jo Olorun to wa ni bi gbogbo to si le so gbogbo. O me ni science God. Mo jo Olorun to wa ni bi gbogbo. O mo Olorun to mo gbogbo. Olorun to mo gbogbo. Uri ka siri ka siko bu kor ka siri ba. Ere ke te ko por ka ta. Ayere ke te ko bu siri. Those that are faithful. Ah, won si mo jo lati to. Uri ka siri. Wherever you are. Ni bi ki bi ti e ba wa. Those that are come forward. Ah, what you want to do? Let's open your hand again. Egbe owo yin soke lekan si. Amen. Amen. Listen. Eteti. If I have to pray. Bo ba je pe ma sese gbadura. Before the power of God fall on you. Ki agbara Olorun ko gba leyin. It means I'm a false prophet. O tun mo si ke woli ekeni mi. Promise to do something to Kale this month. God promised to do something specifically this month. Do you remember? He has dedicated this month of July as a month of purging and month of impartation. Do you remember? I've told you. Isn't it? I've told you. But it's up like that. Olorun ya osu kevo osu keje yin soto gege bi osu wenumo ati osu dawole. I told you last Thursday. Mo so fun ni ose to koja. And I told Brethren on Sunday as well. Bako na ni mo so fun awon ara ni ojo si mi. Do you remember? Ije ranti. Now. Bayi. He has started to purge those that are ready, those that have submitted the faith for purging. Oh, ti bere sini fun awon to ti jowo ara won sile fun iwenumo. And remember, you know that if you know the scripture better, you know that you cannot do it against your own will. Yes, you cannot purge you against your will. You have to surrender. Just like the message of this morning. You cannot force you to forgive those that offended you. You can't force you against your will. He will just instruct you to do that. And the minute you obey, then he begin to purge you. He begin to life for life for purity. Then impartation will follow instantly as he has promised me. Those that come forward. And those that are faithful. Right now. Before I pray at all. They will receive their own impartation right now. Yes, yes, yes. Yes, yes. Oh! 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 Oh, porica, serica. Rapporica, too. Rapporica. Rapporica, take over the city. Oh! Amen. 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 The Lord is saying, I should ask this question from us. How many of us? Of all that are standing here. I mean those that are present here this morning. I've been yearning for this, that is for impartation.
Amen. You want me to say something? You want me to say something? But before you crucify me, find out from God. The Lord is saying, He wants to use me to resolve prophets and prophecies this end time. Amen. Amen. Do you believe? Do you believe? Are you sure? So that I love you. Amen. Amen. Look here. He wants me to do something now. And this is the demonstration of the power of God. You are lifted. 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 Amen. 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 From today, you begin to see people, men and women, young and old, coming forward that they have received greater impartation. Begin to take notes of this. If this fail to happen, it means I am a false prophet. Amen. Hear this. You may not believe it. God used to bless him with a lot of gifts every day. A lot of spiritual gifts. To do what? To impart upon the body of Christ those that are ready, those that are willing. This morning, he has a lot of gifts for you that are ready to receive. Open your eyes. Woo!
Aha. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes. Yes, yes. Aha. Yes, yes. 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 Special gift. Special gift. Special gift. Special gift. Special gift. Special gift. Aha. Aha. Special gift. Special gift. Aha. Aha. Yes, yes. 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 Aha. Rakorika porika sarika tuba. Rakurika porika sidaba. Ereke siriko sokobusi. Rakurika serika sokobu. Ereke tereko sokobu. Rakurika se. Amen. Amen. Many children of God are spiritually blind. They have eyes. But they cannot see. They have found it difficult to perceive. You want God to open your inner eyes? Place your hand on your eyes. Aha, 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 amen, amen, amen. Some people, they can call themselves anything. Prophet, prophetess, worker, evangelist, pastor, or whatever. But they are in bondage. Oh, it's a terrible thing. Oh, don't leave. Raise up your right hand. Okay. I sanctify and as well anoint your hands in the name of Jesus. Amen. Amen. Place that hand on your head. Amen. Now, you still want to do something? And very, very important to our life. Very, very important to our life. Place that your right hand on your chest. I will not pray. Those that are ready for deliverance, they will receive that deliverance automatically. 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 Yes.
In Jesus' name we pray. Ni orko Jesu. Ni agbara Jesu. Baba ti belo wa dupe lowo yin fore lati se fun wa laaro ye mi ma po kegba yen wa. Iyanu to fi be wa wo laaro yin to fi han da pe iwo Olorun gbagbe wa. Ayan Jesu o se fun adawole to dawole wa laaro e mi ma po kegba yen wa. Fun awon atuse to ti se ninu aye wa po kegba yen wa. Fun ide to de wa ti wa Olorun ti ja patapata nitori pe o ti tu aye wa sile so pe se o la o kegba yen wa. Fun awon ebo emi ma to ti sonu ti pe ti pe to ti da pada lotun o la o kegba yen wa. Ope tun fun oro fe o la jo setan gba gbogbo ogun tun lo ati se ko ni gbere ma ori ofe ta ti gba yi yo je ajemanu fun wa Oluwa ti be laye aye wa ni ri bakan na mo agbara to to tesiwaju ninu Jesu o la tun ba gbe wa wa o a o ni pada seyin mo. Owo ko wa to ba tun fe da wa pada seyin ko wona ko ma gbera latoni lo aye pada tun yo wonu aye wa lo ogun Olorun yo yo lara wa imale aye wa yo be sita oko wa yo bale o alafia yo joba Oluwa ti nbe laaye lati ojo mejo lo o pada wa jeri loroke aye wa ni ri bakan na mo awon baba ti en lo fun agbara Olorun ma jo fi won sile o taba si ri bi ti won ti ko lajo po lodi si fi Olorun ori won o la ma tu won ka be asiri okuku lodi se ranse won ko ni bo rara ra gbogbo wa lapapo o saseyori ilu yi ko ni le ma wa o Oluwa yo da soro aye wa okan gbogbo aye o bale lai loruko Jesu Oluwa wa amen amen amen.